ogun laye ba ti mura o ki so wa mi o ma boju ogun laye ba ti mura o ki to ma bo mi o ma boju ogun laye ba ti mura o ki so wa mi o ma boju ogun laye ba ti mura o ki to ma bo eru aye ba mi o mo raye mo sa faye eru aye ba mi o yeye o aye le wu ore npa ni ore nla ni ore n gbe ni isubu rich money ore n gbe ni jide ore npa ni ẹkú kalẹ̀ gbogbo àyìn ara ni ẹkú kalẹ̀ ẹ̀yìn bàbá mi ẹkú kalẹ̀ ẹ̀yìn ìyá mi ẹkú kalẹ̀ gbogbo ẹ̀yìn ọmọ yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé nílé lóko káàkiri èmi kì í kan náà màá tún ní o èmi ọmọ yìí náà ní olùkọ́mọ̀nà ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà olóòtú abala ìtumọ̀ àlá ọlọ́kan ọ̀jọ̀kan. ọba tó ní wá òkú ní fi wálẹ̀ fáyé mú èbùà kò ní í jẹ́ kí ogun ayé borí wa àjàyè ráàmù ajagun àlùyọ làwọn máa lù à nílàlùwọlẹ̀ láéláé ogun ayé gbogbo wa yóò máa sọ̀rọ̀ sókè ọ̀tá ò ní borí wa ogun ìdílé ò ní borí wa àtà tí èèyàn bá ń là láì pé òun ń já ata ní ojú oorun aláburúkú ni ìpọ́njú ni àwọn ọ̀nà yìí ni àwọn ẹni ibi gbà fi wọ sínú ayé ẹni láti fi ogun jani ogun téèyàn òro kan sí tí máa bani láyé jẹ́ òun ni ọ̀kan ni nínú ẹ bí àárẹ̀ ara ọlọ́kan ọ̀jọ̀kan tá a máa pé táífọ́ọ̀dù màlẹ́ríà fáìl oríṣiríṣi bá a ṣe máa kà bẹ́ẹ̀ náà ni àrùn táyé fi janilógún bẹ́ẹ̀ náà lòun wà tọ́jẹ́ spiritual attack ọ̀kan ni nínú ẹ tí a bá ní owó tàbọ́ jẹ́ ẹni tó jẹ́ ẹni abíyì òṣòwò ni ọlọ́lá ni onípò ni tí ayé bá fẹ́ rápáláwọ́ yàn lára tó ò ní tètè fura tọ́ máa kà á kún pé kò jẹ́ nǹkan kan orú ọ̀nà káyé má gbà sínú lára ọ̀kan lélẹ́ inú ẹ̀ tí ayé bá tíyàn bá ń já ata lójú oorun ìpọ́njú ni tíyàn bá ń lọ ata lójú oorun ìpọ́njú ni tíyàn bá ń ta ata lójú oorun ìpọ́njú ni tí wọ́n bá bóyàn ní ata ní ojú oorun ìpọ́njú ni rodo tá a fi ń ṣẹlẹ̀ àbí bá wà àbí tàtàṣe èèyàn ń ja ni èèyàn ń ta ni wọ́n bóyàn ni èèyàn ń lọ ni gbogbo ẹ̀ ìpọ́njú ni tòmẹ́tò ni èèyàn ń ja lóko ni èèyàn ń gbìn ni èèyàn ń ta ni gbogbo ọ̀nà báyìí ìpọ́njú ni aláìní tó burúkú dé tí dáadáa bá ń bọ̀ wá sàbẹ̀yàn bá ní àpọ́ńtẹ́ǹtì ńlá ọ̀nà tí wọ́n gbà gbé wá fọ́lọ́mì tí kíní yìí bá súnmọ́ra dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ bóyá kú bí ọ̀la àbọ́tula tọ́yẹ kí nǹkan yẹn bọ́ sí apẹ̀rẹ̀ ata ni wọ́n gbé síwájú rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ máa gbọ́ mi ayé ò ní gbé apẹ̀rẹ̀ pọ́njú síwájú yín wọn ò ní dẹ̀ pọ́njú sí yín tọmọtọmọ ilé aláyọ̀ yín wọn ò ní sọ ọ́ nílé ìpọ́njú tí ẹ bá ní nǹkan ọ̀dùnú tí ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ wọ́n lè máa gbé apẹ̀rẹ̀ ata síwájú rẹ̀ bí ikọ́ máa tata bí ikọ́ máa lo ata bí ikọ́ máa rí ata bí ikọ́ máa lọ́nà òkú ata gbogbo nǹkan wọ̀nyí wọ́n lè dẹ́ síwájú rẹ̀ gbogbo nǹkan yẹn wà padà yọrí sí jàkú wọ́n bí sọ olówó dolùsì ẹlòmíì tó bá jẹ́ pé ó wà nílé ọkọ tó ń setán àti pé kó ń fẹ́ra kù tó ti yẹ kí alẹ́ ayọ̀ kọ́sẹ̀ nínú ẹ̀ irú àlá báyìí wọn a máa dẹ́ sí yẹn tí wọ́n bá ti gbé ata síwájú rẹ̀ ijọ́ kejì tí wọ́n bá rí ẹ̀jẹ̀ ni ó rí
wọn a máa fi túlé aláyọ̀ká aláburúkú báyìí. Tí a bá jẹ́ òṣòwò tí ó lè máa fojú ojúmọ́ kawó tàbí ń ṣe bísínẹ́sì ńláńlá, irú àlábáyìí wọn a máa fi fìkan gbà kan lọ́wọ́ ẹni, wọn a máa fi gba rísìkì lọ́wọ́ èèyàn tí wọ́n gbé ìpọ́njú fún tọ̀hún. Gbogbo ìyẹn tẹ́ máa gbọ́ mi, ayé ò ní pààrọ̀ goyin. Tọ́ba ti wá rí irú àlábáyìí, kí ni ohun tó lè ṣe? Kí ni nǹkan tó ṣe? Ata yìí náà lọ lọ́ra. Ráta fi owó lé lórí lọ gbé fún níbàárà. Gbọ́ ohun tí mo wí. Ráta yìí kò wá fi owó tó towó lé lórí. Owó tó jẹ́ pé ẹni tó bá fún inú rẹ̀ ó dùn, o lè fi wí 1000 àbí 500 lé lórí. Tó jẹ́ pé inú ẹni yóò dùn, ibi àláyé yóò padà síbi títí ń bọ̀. Ó sì gba àwẹ̀ tí àláyé bá ń wá lemọ́lemọ́ fún ọ. Tí àláyé bá ń wá lemọ́lemọ́ fún ọ jù, kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ lọ́wọ́ o. Kíyèsára o. Ta ló ń sọ̀rọ̀ ayé rẹ fún, ta ló ń fọ̀rọ̀ rẹ lọ jù? Ẹnìyẹn ní gun alábẹ́rẹ́ yìí o. Ayé ò ní já, Ọlọ́run ò ní já tẹ́nítì ká o, ìkà ò ní tẹ́nítì wá o, a ní fọ̀rọ̀ wa lọ ká o. Èsì ò ní dalámọ̀ràn lórí ẹnì kọ̀ọ̀kan wá o, ẹ̀já kíyèsára. Gbogbo ọ̀rọ̀ ayé rẹ Ọlọ́run rẹ ni kò máa fi lọ. Ọ̀rẹ́ máa dani, ìyàwó a máa dani, ọkọ a máa dani. Ọlọ́run ọba ẹni ni kì í dani. Fọ̀rọ̀ ayé rẹ lọ Ọlọ́run rẹ kọ gbà rẹ kọ ṣàdúà. Ó ti dandan ogun ayé rẹ gbọ́dọ̀ ṣe ni. Aláàbò ò ní sẹnu ayé wa, ìrọ̀bù ò ní sẹnu ayé wa, gbogbo wa lálùyọ̀ o. Gbogbo ọ̀nà tó taba láàgbé dé, gbogbo ọ̀nà tó bá láàgbé gbà, ó di wọ̀ nílé wọn. Gbogbo ọwọ́ tí ọba rí àtẹ̀ránṣẹ́ yìí má dé mọ́lé. Kiri ayọ̀ tiẹ̀ náà tètè tẹ ọ lọ́wọ́, ìwọ náà máa pin síta. Àwọn kan nídìí irú ọ̀rọ̀ báyìí kó lè rí ìfọ̀ ẹ̀mí wọn. Pin lọ́dọ̀ wọn, tó bá ti pin lọ́dọ̀ wọn, òjò kì í rọ̀kọ́tà sílẹ̀, olóore rẹ yóò wà rí gbogbo ibi tó bá wà. Ọya máa pin, bó o ṣe ń pin yẹn, ìrì ayọ̀ tiẹ̀ náà máa wọlé wá. Bó o bá ṣe pin tó, bẹ́ẹ̀ ni wọ́n ní òṣèré àánú tó. Ẹ má jẹ́ àfọlọ́run lẹ̀ o. Ẹ ń bẹ̀rẹ̀ pé kí ni nọ́mbà mi? 08032983298. 08032983298. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí WhatsApp group o, ọ̀fẹ́ ni o. Ẹ má fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ fún mi o, mẹ́sẹ́ẹ̀jì máa ń pọ̀ o. Ẹ pè mí dàrẹ́ẹ̀tì ni, kódà kìí ṣe WhatsApp kọ̀, ó fi nọ́mbà rẹ pè mí dàrẹ́ẹ̀tì ni. Àdúrà yẹn gbà o. Ọ̀rọ̀ gbogbo ayé wo ò ní dàrú o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Lukman Ọmọ Àyádáre. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ìpọ́njú ò ní filé wa sí bùgbé o. Ayọ̀ nìkan máa bá wa gbé títí láé. Ire kàbìtì. Ènìyàn ní gbogbo ènìyàn. Ẹ̀kún ló fi sọ wá. Ènìyàn ní gbogbo ẹni lójú. Àtàlì yẹn tún fi sẹ́nu. Ènìyàn bá fọ̀rọ̀ lọ. Ó tún lọ já lárò kiri. Ẹ̀rù ayé bá mi jù ó sọ́ra o. Á fún ẹ ní wọ́n jẹ́.